ku dede asiko yi eyin eyan wa atun kira wa kaabo sori akotun eto ajoro lori koni awara wa tv eleyi ti a wa lori ero ayelujara gege be ti se mo pe awa ma nlo lati jule dojule lati mo bi obe gbedun ni o kaluku lo tin so pe ah nkan to nlo lowo lowo bayi o egbe oselu pdp o bo ti se nlo o hey se ki se pe nkan ti fe ma sele ati ati debi ti ile ti gbe loju bayi nibi ti okodo roro ti pada jade ti gbogbo to nso gbo iso yi ti o pada wa loju ta mo bi ti anto lo bayi sekina atarigoke yusuf loruko ti temi lori eto ajoro fun ti sa yi mo ti ni alejo pataki ekan kunkun ninu ilu won ti fi gba kori je igba keji gomina ri ni ipinle oyo agba egbe ni won ninu egbe oselu people's democratic party pdp lorilede nigeria ti nipinle oyo lapapo be baba si tun pe won ipe e wa da soro nitori pe enu won toro ni oju won toro won si lase lori ohun gbogbo to ba nsele nbe e ku dede asiko isa se olotu e ba mi ki awon ara ike ba mi daruko yin lekun rere sa oruko mi tori pe mi o ti pa oruko mi pada emi ni alehaj Azim Gbolarumi. O tun ku ti fi amofin si. Amofin. Olola julo amofin. Alaji Olugbesan. Ese thank you. Ese gan ni sa. E ku igba wa lalejo sa. Amo riri e. To ka ma de na penu sa. Onikaluku lo tin so bayi. Ah oro ohun tin lo kakiri igboro. Ipe o mo dabi pe eyin agbagbe egbe oselu PDP mo ti fe ma judi fun gomina Seyi Makinde. Iwe iroyin jade ipade e ti se pade won le ti soro eyin agbagbe egbe kan tele tele on ta de ngbo ni pe igun ti papa igun ti olola julo e wa leyin gomina gbagbagba ni bo loro se wa pada tun yi bayi se olotu yoba lo so ipe tabada uraja aja wa la pe ki saja mi njo ti eyin atawon kan te pe gbogbo yin korajo e wa lo da owo oni 10 naira file oni 20 naira file oni 1000 file e wa ra aja kan oruko te mo paja yen ni pe aja wa sugbon te nikan ba dide jo kan to ni aja mi awon yin o so pe ah iro gbogbo ajo dawo ra ni oni nkan to la fi a pejuwe nkan ti mo le so pe nkan to nsele niyan PDP on la fi dibo wole ni 2019 e ta n gbo to fi mu gbogbo wa ri ba kan pe a n soro ni pe oro ilu o je wa logun pupo oro egbe o je wa logun pupo tu ba si egbe ko le si ijoba egbe ni won fi nse ijoba tori e ni o je ki awon ti won se electoral law tabi constitution Nigeria wi pe independent candidate wa pe boya oludije kan le so pe o fe jade o fe da duro lai se pe ohun wa ninu egbe oselu kankan egbe oselu ni o wa pariwo o eni ti won ba ti panupo mu ninu egbe na pe ohun ni ko lo dije fun po gomina gbogbo alari pe fun bi odun mejo seyin nigba ti awon egbe APC n sejoba ko si omo egbe kankan to ri nkankan se o kaluku lo si bi ise ti e ni PDP tori pe won ni nkankan se pelu joba yen nigba tan ba wa panupo tolohun wa gbe ijoba le won lowo ta wa n gbo pe omi tuntun en ti o ba se omi tuntun ko le ba won se ijoba ti won se lowo nsin a de fo omi tuntun dibo ko so omi tuntun party PDP party lo wa ngba wa n pe gomina fun re pe ti won pe akiyesi ese a lohun gbo won se nkan kan won de abde ri pe kan ma ba egbe je la fi ronu pe gbogbo eyin agbagbe egbe te da egbe sile te ko nu egbe iri tora wo ko nu egbe PDP ri la ronu pe oke to ba je be e ja panu ko ja jo damoran gbogbo a fi ara mo koda ko buru kini ka se e je ka ko iwe e ja ba gomina soro won lo ba soro
olohun o da gbogbo won constitute the elders forum awon jo soro won gbo nkan kan won tun pe awon o tun din o fe da the constitutive committee sile pe awon yen ni kun won mojuto bi won o se pari gbogbo awo ti Dr. Sakabalogun je alaga won won le lo lo yen kaakiri won gba bo kankan won tun ni awon saraki awon na tun se reconciliation awon na tun se tititi won gbo nkankan awon Oyinlola governor Oyinlola ti ipinle Osun tele awon na won tun ni won yan committee kan kan lo dasi won gbo nkankan toju ba n se pin iyan ma fi han oloju ni pa le ni pa lola toju ohun o ba fo bye bye ni o mo wo iyan ni gbogbo wa fi ronu pe a le mo wo ran bayi itan lo lo lowo yi to je PDP ati lo odun meji koja nsin ipari odun yi oselu ti bere 2023 ti n bo asin ronu ijoba ta gbe wole gege bi egbe PDP won lo egbe PDP mo omi tuntun ni won lo tori won ni won fe re nikan kan afomi tuntun GSM ibe la bo ba lo awon mi si fe lo egbe yi lati fi dibo mi wole la fi wa panu po pe e wa o oni lu o ni je ko ko tu e je ka pira wa e je fi won le pelu mi tuntun won ati joba won e je ka mu egbe PDP tori awon to n bo lona ti egbe yi ma wulo fun iyen le te ri te le gbo ko si pe enikan kan ba gomina ja a fi ijoba le ijoba yato si egbe e duro sir ni sin teyin soro yi awon kan ti wa ton tin fi ehonu han saaju akoko ipapa Alhaji Bisi Olopo eyan awon eyan leyin o so nkan kan e ti e se bi eni pe ijoba o se nka ijoba to wa lode lowo lowo nu isakoso PDP pe boya won ti e pe boya gbogbo ton se o teyin lorun o se won wa se ki se pe awon kankan tin wa n ba yin pa won fe dije dupo gomina ipinle Oyo ton si ti gbowo wa le fi wa wo pe oya e wole e je asi di gomina wa ka se sita o pe ko se dada fe gbe o e se bi eni keni ba ma jade fun ipo gomina inu egbe yi agba won wole kon ma bo kon ma bo ninu egbe PDP bayi nitori pe awon ti won ro pe mi o dasi ko ti to asiko ati dasi ti oro ba ri te ba wo oro en to ba fe tun kan se to ba fe pari ija ko ni si ninu ija iwo ton fe gbe ejo wa fun lati pe ko ba wa pari oro iwo gangan fure o ni si lara awon ti o mo ja experience ta wa de ninu oselu yi ki se kekere afi ka kokko ka ma woye nibo loro nlo se mo se n ba gomina soro so n gbo se yo gbo se awon kan ti won binu oke se ewunu won se yo ti tori pon se n se ewunu yen yo gbo gbogbo a o kan le mo binu po le kan na ki la pa n binu si tori pa wo ti ri koko nkan ta fi so pe a fe mo binu iru emi nsin ba mi o le ja funra mi ṣugbọn awọn ọmọ lẹyin ti won ṣe ẹgbẹ yi la gbọdọ ja fun kini won fẹ fun emi kini ijọba fẹ fun mi tọlọhun o ti ṣe fun mi ọlọhun ti ṣe fun mi mo ti dupẹ lọdọ ọlọhun mo ti bimọ mo ti lọmọ ọmọ gbogbo awọn ọmọ ti ọlọhun fun mi ọlọhun ti jẹ pe gbogbo kan ya dada to ba awọn ọmọ lori pe mo fẹ jẹun lasan ni n ta n sọ ikọla mọ wi to ba mọ kiye ki nkan jẹun yi ki n tọju awọn eyan ti o ni ni ki gomina mo se n to ye ko se fun araalu ṣugbọn egbe gbọdọ mojuto egbe gẹgẹ bẹ ṣe sọ pe ajata ba dawo ra bẹẹni aja wa ni nigba ti gomina kan to wo kan to de ori isakoso egbe SDP wa nbẹ tan jọ dawo ADC wa nbẹ tan jọ dawo ADP na lara ADP wa nbẹ lara awọn APC wa nbẹ tan jọ gbaruku ti gomina n wa wo pe ki oro yen to kari yo pe eyin te wa je agbagbe egbe nigba na lohun o sa ma ni nkan kan te fi soro po
ko to di pe gbogbo awon egbe un won parapo lati ti gomina wole ki lawon nkan te fi soro papo gbogbo nkan to ndun awon eyan na niyan adehun o se pataki ninu gbogbo ndupo nigbati won ni agbajo owo la fi soya awon yen na se ko to dun won nigbati a so pe e je ka wa na jo dasi nkan ta fe se e ja lo ko de onigi dagi alalubosa malubosa eni sana fi sana le alape fapele gbogbo to e ka fi se dana n kaluku gbe sile awa wode oko de lo awa pagbonrin agbagbonrin dele ngba agbagbonrin dele en to katawa katawa en ti o malubosa malubosa wa oni magi mu magi wa gbogbo e wa di obe to kaluku wa nwo lori isasun gba to bere si ho pe ha obe lo ti so koko lo ti so yi o da we ni pe o ye ki ile e o ye ku o kan mi to ile ina o kan mi obe wa jina te nikan wa gbe ape obe o gbe sodo are o wa nwo awon ti o ba wa se nkan kan papo awon ti a mo nigba ta fe se joba yi awon ti won ba wa dana gi awon ti won ba wa dana ti won ba wa wa oguso eti ogbetu wa ta fi ri agbonrin pa awon ni won je ijoba yi ijoba yi ton se yi na ko se ijoba ti o dun ma won eyan ara ilu nu afi te yan ba joko bi ti o ba ri mo ni o so ko ri mo ase awon me gbe gan ni won ba ti won na wa ninu ijoba se won gbadun tori pe ti en ba fe soro e tun ba fe gbo ke yan ko na mo gbo in ton pe dividend of democracy fun gbogbo araalu infrastructure agbodo lomi agbodo nina gbogbo nti araalu fe wa gbodo se fun won sugba won o megbe ni o awon na ni wo mo dari pe e fe yan commissioner e fe yan alaga council e fe yan councilor iyan ni joba o fi dele eh ngba ti gomina soro ngba na pe awon gba ta awon eyan commissioner awon eyan pariwo pe iya won kan awon agbegbegbe so pe ko iti kan awon omo leyin ta won ijo eto dibo joba bile de ti de won lawon ti fa awon eyan laye ko si nkan kan to jo eyin na wo gugu nkan ta so gugu awon ti won lawon fun e je ki won bota kan so po mo egbe PDP lawon lati le eh ko se nikan kan to ko si nkan to jo mo be ngba la fe dibo te lo nko enikan ko se primary awon ni won joko to ba ti so mi tuntun eh won ni koruko e won fe romo bisi won fe romo gbolarumi won fe romo alajinu reni se pe ni won fe ri omo mulika ko se ni kankan to lowo kankan be nu wa eh omi tuntun ni won lawon fi so mi tuntun la fi dibo to n fi wole gege bi gomina ka mo eyan na gbo ko won beru olohun o fi oruko e ke se oruko e lo fi ko se se yi makide lo fi dibo PDP lo fi dibo o se wa le pa won to e ko won mo fun yin moran ko se ni kankan se mi fe se commissioner la be governor sin ni abi nure ni akanbi mayor baba ile ba lo fe se commissioner abi honorable milika akande lo fe se commissioner la be se bi ta so di pe gba kajo ta ba dawo raja aja wa la pe ajo gbejoba ikale ni ngba ta si ri pe awon kan ti ara won tete gbona ile awon te ri ton kon binu kon binu sugba wo pe boya mo se nbinu ohun o pe odo fun inu e pada pe ah e ma duro awon ton binu yi se wo ye kan binu ije te ti ni igba kokon lati ba gomina soro leyin pe gbogbo awon to nbinu ite ti pe won sakiyesi ite ti ba won ni Olorun ti fun alanfani e dada tori pe awon agbegbe ti wa dasi Chief Ode George ti wa tan ti jo pe wa papo ni Premier Hotel pe lawon agbegbe to de fi da wa loju pe iya to ba sugbon te ba ni iya to ba ti ari yato todun kini fi tan todun keji fi tan boya wahala ipinle oyo gan to loto ko mo je ki gomina gan ti e ko bi ara si gbogbo e ko ye ko ma ko bi ara si awon omo tan pe lomi tuntun tan pe awon lomi tuntun si won se ko bi ara sa awon yen ti won pa imo egbe ti omo egbe na pa tin tan so niyan e ngba ti won fi diwa mo ton jo mi tuntun
a fi GSM dibo a fi SDP dibo awon ADC ni won na ko joba fun sin won egbe ba le yan councilor ADC igba won o na dibo fun anti party lohun na nse lowo ADC wole gbo ti won da na niyan won ti ba won so pe yen mo pe ADC leyin te wole e te ba lo wo akoso tan se nsin won ko bi 49 fa won ADC e 48 slot fun councilor awon ADC wa porishi meji oto lawon ADC ti won ni factions we po wa parapo mo wa ta jo bere oto ni awon Zenith Labour ti won parapo mo wa ta jo dibo oto lawon ti section ti o ti ajo ri ta ri ta jo mo ba se ari won gba ta fe dibo awon eni won mu bo lawon se wa ra pala wole igba ti won si nurin ajo tele tele ngbe pe faction ti wa ninu egbe won na tele tele o kan lo avenue yen lati wa da won faction lo awon te jo se wahala awon yen tun dibo against wa te pa won tun ni candidate gbogbo ti yan ba nse laye ko fi beru olohun si boya tori pe iwe ofin egbe o fa aye gba pe ki gomina je adari egbe ko si nkan ko si ninu ofin egbe wa won da laba sile ni yi pe gbogbo be to ba je gomina ti di leader egbe ko si bi tenikan le talk as if emi ninu constitution PDP yi pe won ko si be pe governor ni leader egbe won fe nu so babo basanjo ni won so ni convention kan ti o ti koja lo tipe ngba won wa ni joba sugbon won ratify convention na ti so won ratify convention ko so di o je ko wonu constitution egbe ko sinu we ofin egbe ati pe ton ba so be gan to ba wole awon tin wo ta ko ma poju tori ko possible ngbe ba ni governor oni leader egbe se governor fun re oni leader ko to dibo wole gomina ti wa ni ipinle oyo won olawon oni leader o na mo so fun yin sin pe ani se ijob ohun gangan fun re o kan gbere wole ni awon kankan ni won joko ton la won se primary ton la won se primary awon yan awon yen se leader ngbo di gomina lo npo won oni leader ngba ti o fi di gomina se awon kankan ni won joko ti won la fe lo primary o governor fun re ohun nikan kan lo dadi bo ki se po wole ona posi bo ba wole ona posi awon leader kan ni won joko ni won la won gbe ko wole ona posi to oro ti e nso yi koda nigba ti iroyin jade opopolopo o pe a se ololajulo na wa wa lara won ti won binu si gomina Seyi Makinde e mo jinu po o ati pe bi a ba ti eni ka wa wo bi nkan ti se nlo bayi Abuja ni leta ilo ni abi nbo ni leta te ko ni bolo lo Abuja na lo gbodo lo se wa se Abuja nikan lo ma lo fun gbogbo eyin ara ilu ki won ri nkan to nsele ki se wi pe mo n ba gomina ja bi mo se n ba yin soro mi ba gomina ja eto awon omo egbe egbe le mi nja fun egbe ni anja fun ko sendi kankan to ba gomina ja ngba ta ku so pe ko fun wa ni commissioner de so mi pe iye kan bayi ni wa ma fun wa lowo osu sugba awon omo tan se wahala egbe o ye ka won na jenu egbe ki so mi tuntun ni won fi degbe yi na fi da national na mo pe nkan o rogbo fun oro PDP ni ipinle Oyo ki lawon leyin pe won gbe igbese pe a fe pari awo o ki lawon igbese to tangible ton ti kokko gbe won ti gbe for instance iru senate former senate president Olusola Saraki won ti gbe ohun na dide lati wa mojuto oro yi ki la bo won ara bogbo se lati national ya bo ti je ni abi bo la awon gba ta ba ti gba bo lati pe awon ta ro pe boya won fe se atunse won wo pe awon se atunse lowo awon to n tele wa o ni suru debi pe se ke se pa wa gan ti gba bode fa awon se ka ma lo nu egbe mi ta ba fe awon mo nu egbe awon ta de fe ki ilu tu a de fe ki won kuro nu egbe afi ka ma se ife omo egbe ife omo egbe le ta se pe ko ma se omi tuntun atijoba ka wa mojuto PDP egbe opin si meji o bẹẹ ni PDP leyin fe gba PDP la wa fe gbajumo awon omo egbe gba tojo awon omo egbe n to sele gele ti mo pe awon tan so pa pin PDP mi a pin PDP kan lo wa PDP kan to wa ile ta wa nse ijoba ti governor Seyi Makinde
omi tuntun la won se ohun to se o ti da PDP ipade ti won se ni ilu osogbo ipade apapo ti won fi yan congress be ni be ni kini eroyin lori esa ko si kankan to ni pe bo se ko waye lo se waye yen ngo gbodo ko jira ko te wa lorun tori pe ngba ta ba ti dibo ti gbogbo ati ro pe ebi ba yen to wole ni en to ten to fidire mi ba ti le congratulate en to wole everybody gbodo mo pe en to wole e gbogbo ka jo fara mo ni to gbodo si gbon mi si omi o to kankan mo ni be mo to e ma binu pe mo tun fe tun ka wa ka seyin opolopo ma nso pe awon kan won ni electoral value awon kan won ni political value at electoral value papo awon kan si no je pe electoral value nikan na ni won ni political value kini itumo awon oro yi tawon to ba ti wa npa se mo so pe awon to je pe won kan wa nu ojelu ni won electoral value now e ba shalaye sir okay je ri awon ti won so won ri wi idi ti won fi ri wi ni pe ton ba so pe eyin o ni electoral value oni kan so pe ohun oni kan soso en ti o ni yawo ti o bimo ti o niyan ngba te wonu le nse ba won eyan awon ye won believe pe awon ti o le eyan ti o pe pe ohun gangan soso nikan ni mo won ma mo no ma no oni kan o na ni won pe ni pe boya ko ni electoral value sugbon en to ni na ni pe oni political value ni pe o mo ro so enu e da saka to ba soro awon eyan o fe gbo pe ah lagbaja soro sugbon ko le eyan kankan ti mo ko rin lati fi lo dibo oni won fi so pe awon kan political value electoral one electoral value en to ba le electoral value to ni political value ko ah se o ti oloselu niyan oloselu patapata iru awa nsin bayi ke nikan so pe awe oloselu boya ko ti dan kankan mo awon oloselu san to je pe gedegbe ti o ni ti o la ba won ti mi ni se mi pelu e inu bi du bo fa ko bo ko oro ti bo fe fa yo inu bi du pe ba bi so pe tori awuyewuye ohun ni awon igba kan ti won foro we nikan lenu wo ti mi ni le daruko won oni ma da yen ko n pariwo lasan ni yen to je pe political value nikan lo ni ko le electoral value mo wo pe o digba ti ba ra gbo oselu kin to wa bere pe kini itumo re ati kini yato re e je ki won pada sori igbese te gbe to tin jade to tin lo kakiri re raye lu jara kakiri nu we royin pe ipade te se etifo osita nje ero pe o tun le sakoba fun ijoba to wa lode lowo lowo bayi ko ni se akoba tori pe oto ni joba oto legbe te ba gbogbo nkan ta so ko si enikeni to bu ijoba nbe ko si enikeni to soro si joba ijoba ni a ma wule je ka fun awon ni moran lori nkan ta won se awon le se o da ko buru e mo ba ti yin lo asiko na ti yin today na niyan e je ka wa mo ko egbe jo ka fi ri awon ti won tun fe lu egbe yi lojo waju tori pe ta ba n ba lo bayi o le da wa la o le da irewesi le fa won mo ti won tele wa tori pe tan ba ti de pade kan to ti je pade PDP won ni omi tuntun ni to ba ti so omi tuntun o le joko laarin wa nbi sa wa o ma wo ran ko wa baje ni to fi dabi gba ti eri gbogbo wa ta panupo ta pa imopo wi pe wa se o se wo ran bayi e gbo o da pe ibinu soto oto oto ni binu oto ni pe ko ma baje ikita wa se ni pe kegbe yi ma baje tori gbe PDP yawo ti ilu egbe kan ka tun pada se gbe tan ri a lo mo bo kaakiri ibi kan la duro si tori amọ pin gba ba duro bi ta duro ina ngba ti o ba ya yo sada na ni tailor to si tejumo kini ka bi nkan to kan ri mole to kan se olomo olomo to ran nje egbe oselu PDP keko kankan nipa sen ti o sele yi eko bi bawo pe biru igbese bayi o ba tun waye njo waju iru awon kan wo lo ye ko ti kokotele
ẹkọ ti a ko nbe po tori pe awa idateri inu wa le inu jinu wa jin ẹkọ ta ko ni pe ke se pe awa oloselu gan awa na lati wa fogbon si ke se pe kede kan de ta jo mara wa lati le ta jo ba wa segbe lati le ko kan de ko mo gbogbo fun yin ke wa mo gba pe ah lagbaja lowo lowo ko e pe te ba fe je afi ko ra nje fun yin e fe ra nkan afi ko ra fun bo ba ti bere si fun won lowo won ni ha iwo ni mo se lo awon ti won jo njiya ti won jo mo won ara won ile kan jo moju to pe ah e duro e ta jo nse po ni njo ta ni gari a jo mu njo ti o si gari a jo mu njo ta ri itan adie a jo je eko ta ko ni pe a gbodo ma mu awon eyan ta jo jo wa lati le ta jo nse egbe inu be lejo ka ti ma mu ki se pe kenikan de boya nikan de lati ilu ebo lo fe soselu jo lase po ti tele tele o ba go kan de o ba gbe moto nla fun yin o ba ni o ye mo gbowo constituency o ya o ba se poverty alleviation o bere si ra nkan orisirisi po hun se akita re ni kankan se ru e fun wa se me pe gba ba ti wo pe lagba bo se nse aroko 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 bo se mo ma se lo niyan ngba won ba wa depo tan nkan mi ni won ma ya eko ti gbogbo wa konbe niyan pe awa ta ba ti jo joko ta ti jo mo koro ara wa ta ti jo lasepo o da pupo ju ka ma mu ara atakan lo ah olajulo adupe pupo lowo yin sugbon ka to di payon da yin e ba mi fun awon megbe oselu PDP ni amoran atawon ara ipinle oyo lapapo ni gege bi awon oloselu mo fe ro gbogbo wa pe e jo won tori olohun e se suru e je ka ni gbagbo pe gbogbo e ma dara o de ma niyanju e lo si ward yin e lo si various local government yin e ma be ni kankan ja e fi awon omi tuntun GSM e fun won segbe kan e ma se ipade ti yin ipade ti yin o ni won recognize won recognize omi tuntun tori ko si omi tuntun ninu ewe ofin egbe ko de si omi tuntun ninu ewe ofin egbe Nigeria pe political party to wa ni e je won ma se omi tuntun won eyin ma se egbe PDP yin e wa fi okan bale pe pelu ogun Olorun e ri anu gba gbogbo wahala te ti se ni se lasan o e lo moju to egbe ki a ma fi aye le fun awon opposition ipe ki won tun wa nkan kan wole si wa lara tegbe ba ti duro e fi oku le sodo Olorun awa no si ni dayin a duro ti yin gbogbo igba ti e ba fe wa eya aralu bi se mo ri ni ninu oselu tori pe eyi to hun waju ni pe ki won se ilu ko dara pupo a de ri pe awon aralu a ni problem pelu ijoba mi ro pe ni problem pelu ijoba de pe pe a so pe ijoba yin ko se dada ijoba se yi Makinde ki se ijoba PDP e ma pe nijoba omi tuntun ki se ijoba PDP ti e ba nikan se adebe wa aro wa e wo gboru nkan to nlo kakiri nsin ki gomina ti gomina ba ni eni ti mo fun ni moran ko ni so pe epe fault ohun ni wahala to nsele ni gangan tori won le oludamoran gidi gba won fe ke ti won fa gba kankan ngba won lenu agbarun bi gba ti en ba place gallery aralu ni pe la so pe 40 40 wo ba wo won wo pe gomina with sincerity na fi soro won so loselu won soro bi aralu to mo bi ti bata tin ta won eyan lese ta ba mo bi ti bata tin ta won lese e ma je ki tori pe wahala ta to sele nsin ko ti tasiko lati so nkan to fa so to ba tasiko wo gbodende oro lenu wa to ba to asiko wo gbodende oro lenu wa sugbon afiaye afẹ ki omi ko ti eyin wo gbin lenu tori pe awon apa keji na egbe apa mi awon na wo wa won wo bi ta won ti won lugo si pe awon fe fi nkankan
awo ni je ko sele be ati dibo a regret pe je pe egbe oselu PDP o kabamo ah kabamo o e kan keko e kon la kon tori pe oyen la fi je ki o ye awon to ntele wa leyin pe e mo kabamo pe e dibo fun governor ta yan o sugbon eko la ko pe to ba dijo mi awon eyin o ni sare wa lati bi kan ka ma gba won gbomo ki le fin mu awon eyan alatele yin ki le fin mu won mole lasiko ta wa ki le fin petu si won lo ko si kan ju pe kan mo ri pade se elomi yo rin ipe o sa fe lo se pade mama kan wa nbi agbalagba ni ya yen ti le 90 meeting ti won ma nse lodo wa nbi ko le ma a ri ko nde bi ngbo ya awon ma mu ko le won mu lo si London to ba wa ti wa rin a ma bo lati na le nde awo moto awo pe iwo iya yi to nwo moto kiri to ba tun wa de junction mi yo tun rin lati junction wa sinu no bi yo tun wa rin ti bi pe a wa so pe mo wa yen wa pe momo kile agbogbo nje ta fun yin owo wa te kini e lo n te sa rin pe ohun o le mo lo se gbolaru mi ni ton pe loyalty niyan ni pe gbolaru mi se afi ko hun duty tori won ni beyan de leyin laaro eyan pa awon eyan repete losan eyan ba awon eyan repete ki le wa fi gbogbo ti o si nkan kan le ko si nkan kan na ki le wa fi egbo ta jo fi bara wa na soro na ni pe yo da hope ni pe yo da yo da o si dana ko da tori pe ti eyan ba tin gbadura to de ni gbagbo pe ile ajo lori nkan to hun mo to de yi ohun si to ba ya to ba ri bo se nri ibi kankan na le yin o ni o pada ka sa se ododo lori e o regret pe adibo fun governor Seyi Makinde egbe osele PDP o ara a regret e ko la kon be e yara le mo mo pe e ti gbokodo roro sugbon oro ti itan o a ko ti itan o won ni eyin lo ro bi o ba pon enikan ki si a mo bo lori die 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 ni tori pe agba ki soro tan gati olola julo wa kan ti o wa di oro na nu sugbe je ara bol ba ti se bo yi mo si mo pe ibi ti eleyi gan o de yo de bi ko duro gbogbo eyin te ngbo wa patapata be ba ni beere kan te fe beere lowo olola julo e le fi sowo sori takun ayelujara gbogbo awara wa tv te ba ti fi sowo sibe a takoto e si won a ti takoto e pada seyin ara ile na idahun won lagbara olodun tori mo mo pe ore aralu ore oniroyin ni won ko si gbata kan le ko ti won silepu se fun padupe sa o aso yin o ni faya ami se mo dupe se di igba mi ti else mo pade wa pelu ekan kuku mi ninu won laarin awujo ni ori kan ni awara wa tv sekina sarigoke yusuf loruko temi o tu di igba kan na.